Èèyàn káyé ilé Ifẹ̀, èèyàn káyé ilé Ifẹ̀, ilé Ifẹ̀ òye, èrò káyé ilé Ifẹ̀. Ọmọ nífẹ̀ àbúrò ọmọ adádé owó yẹn mọ́, ìpè ọ́ ní ẹrù jẹjẹ. Wọn dúró kọ́ kí wọ́n nífẹ̀ẹ́ ni. Bẹ̀rẹ̀ ká kí wọ́n nífẹ̀ẹ́ oyè tó ń ga tó ń bẹ̀rẹ̀ ni wọ́n kí wọ́n nífẹ̀ẹ́ òtólú bí wọ́n bá kí wọ́n nífẹ̀ẹ́ bí wọ́n bá bá búbú ẹ̀bọ̀ ni wọ́n mọ́lúwa rẹ̀ ṣe. Àwọn ọlọ́mọ àbúrò olódò kan tẹ́ẹ̀rẹ́, àwọn ọlọ́mọ àbúrò olódò kan tẹ́ẹ̀rẹ́. Odò tó ṣọ̀wéré èké tó wá lọ ṣọ̀wéré èké. Ó dẹ́kùlé ọṣẹlẹ̀ ló dá bàtà. Ó dẹ́kùlé adéláwẹ̀ ló bá do òkun. Mẹ́bí ó ní pẹ́lẹ́ wọn ò gbọ́dọ̀ bù mú. Ìran àbàjá wọn ò gbọ́dọ̀ bù ṣọ̀ṣẹ̀. Ògèdè oníṣọ̀bọ̀rọ̀ ni ó mọ̀ mi odò náà. Ọ̀gbẹ́ ọmọ adádé wórè mọ́. Ara Ìfẹ rèé o, ara Ìfẹ mọ̀ kó àbọ̀. Ara Ìfẹ rèé o, ara Ìfẹ mọ̀ kó àbọ̀. Ara Ìfẹ rèé o, ara Ìfẹ mọ̀ kó àbọ̀.